The Academic Staff Union of Universities is set to summon an emergency meeting of the National Executive Council of the Union following the decision of the federal government to pay the lecturers half salaries for the month of October this year. Though no date has been fixed yet, it was gathered that the decision to convene a meeting followed the drama which erupted when members of the union received half salaries in their accounts. Speaking with newsmen in Abuja, ASU National President Professor Emmanuel Osodeke confirmed the development, saying no reasons were given whatsoever. According to him, Minister of Labour Dr. Chris Ngige allegedly wrote the office of the Accountant General and Integrated Payroll and Personal Information System, telling them to only pay for the period when ASU called off the strike. The Ministry of Education, which serves as the supervisory ministry for universities, has however denied this. Osho State Governorship Election Petition Tribunal has admitted further documentary evidence from first and second petitions. Governor Adegboyega Oyetola and the All Progressive Congress APC on Biometric Voter Accreditation System bypass report. The first schedule also contains certified true copies of election results of alleged overvoting in Olorunda Obokwanila local government, among others. Adeyemi Abodere's report is presented from our studios. Election Petition Tribunal admitted in evidence the certified true copies of the Biometric Voter Accreditation System report showing alleged overvoting in favor of the People's Democratic Party during the July 16th governorship election in the state. The tribunal, led by Justice Tasekume, also admitted in evidence Senator Ademola Adeleke's diploma certificate from Penn Foster High School, BSc certificate from Atlanta Metropolitan State College, letter of attestation dated 22nd of May 2016 from Ede Muslim High School, NYSC certificate of exception, and some other documents as exhibits. Also admitted are Form EC8As for Olorunda, Obokun, Anila local government, Form EC8Bs, which are result of the wards, and Form EC8Cs, which are results of each of the 10 local government being challenged. Form EC8D, which is the summary of the overall result. EC8Es, which is the declaration of the result. Governor Adegboyega Oyetola and the All Progressives Congress are challenging the declaration of Senator Ademola Adeleke by the Independent National Electoral Commission as winner of the election in 10 local government areas, just as they are also challenging his qualification to stand for the election. At the resumed hearing of the petition, counsel for the first and second petitioner, Governor Adegboyega Oyetola, and the All Progressives Congress, Dr. Sakalayo no SAN, tendered additional documentary evidence, including the CTC of Beavers report. Dr. Layono, while formally tendering the document, informed the court that the evidence had been jointly cross-checked by both parties and the Secretariat of the Tribunal and confirmed to be accurate. Counsels to the first, second, and third respondents, Jami Olabode, Niyi Owolade, and Nathaniel Oke, SAN, objected to the admissibility of the document and indicated that they would canvass arguments in their final written addresses. The tribunal, in its ruling, admitted the documents in evidence, marked them as exhibit, and adjourned till November 16. Earlier, the PDP counsel Nathaniel Oke alleged that the media report being circulated were not actually true reflections of what transpired in the tribunal, but its chairman, Tasekume, while responding, asked for evidence to that effect. The panel, however, said it was unaware of any inaccurate reportage of its proceedings, saying the tribunal was not for social media commentaries. The Nigerian Immigration Service has expressed concern over the alarming rate of immigration of Nigerians to foreign countries, describing it as a worrisome phenomenon. The Controller of Immigration Service in Enugu State, Mr. Joachim Bulumba, made a disclosure in a sensitization campaign on the scourge of smuggling of migrants for stakeholders in the state. The NISA Directorate organized the Enlightenment in collaboration with the International Center for Migration Policy and Development.
According to Lumba, the situation is becoming a worrisome phenomenon. He added that the program could not have been held at a more appropriate time, considering the alarming rate at which not only the youth but older generation of Nigerians exhibit interest to leave the country. The Ministry of Petroleum Resources says it has developed framework for the concessioning of oil and gas pipeline assets. This was disclosed by the Permanent Secretary, Minister of Petroleum Resources, Ambassador Gabriel Aduda, at a workshop in Abuja. According to a statement by the Director of Information of the Ministry, Mrs. Enfa Bob-Manuel, the Permanent Secretary was represented by the Director of Ministry of Petroleum Resources, Mr. Felix Otkeke. Ambassador Gabriel Aduda said the role of pipeline in food transport cannot be overemphasized. He said the desire of the government was to allow the private sector participation in the pipeline sector of the petroleum industry. The Permanent Secretary called for a partnership to bridge the infrastructural gap in the segment, especially as the country has adopted the gas as a transition fuel, as its centrality as a source of energy, added that Nigeria had two crude delivery pipelines network to the refineries, which included the Extravos Warri Kaduna pipeline system and the Benin Port Harcourt pipeline system, all originating from crude export terminals. Lagos State Governor Babajide Sanwo-Olu has advised law enforcement officers against harassment and extortion of the public in the discharge of their duties. The governor was represented by his deputy, Dr. Bafemi Hamzat, gave the advice during the Law Enforcement Training Institute 2022 Personnel Parade held at the Lagos State Public Service Staff Development Center in Magodo. According to him, the Sanwo-Olu administration is irrevocably committed to upholding the tenets of the rule of law and therefore will not condone any form of harassment, arbitrariness, extortion from anyone. He promised to continue to strengthen the capacity of law enforcement officers with the appropriate gadgets and equipment that will enhance their proficiency and effectiveness while also promoting accountability and transparency. Now to sports. Nigeria's Super Eagles have been rated among 10 most valuable national teams that failed to qualify for the 2022 World Cup in Qatar. According to a study, the Blues of Italy, which is currently sixth in the FIFA ranking top studies list of 10 most valuable national teams that would miss the quarter 2022 after making 18 appearances in the world's biggest football tournament, the four-time world champions. The Super Eagles, currently ranked 32nd in the world by FIFA, the study said are the sixth most valuable national team that will not feature at the 2022 World Cup. Nigeria's quest for the seventh FIFA World Cup Finals appearance was truncated by Ghana, who will be in Qatar for their fourth appearance in the Mundial. The Eagles of Mali, without any previous FIFA World Cup appearance, are the third African team that made the studies list of most valuable national teams that won't feature in Qatar 2022. That ends the midday news on OSBC TV. It was edited by Michael Adini. Join us at 3 for the state news. Good afternoon. Sorrow.
gbọ́ mi èmi olólùfẹ́ yín náà ní Captain Mother Esther Idowu Phillips tí gbogbo yín mọ̀ sí Mama Rainbow. Mo fi àsìkò yìí rọ̀ gbogbo wa ẹ̀yin ọmọ pàápàá nípínlẹ̀ Ọ̀ṣun kọ́mọdé jí láàárọ̀ kó gbégbó dání kó máa mu ṣíṣà ìmúkúmu yìí pọ̀ ju òǹbà nǹkan jẹ́. Bọ́mọ ò bá ya wèrè á ya dìgbòlugi. Ṣé ọmọ tó ya wèrè tó ya dìgbòlugi wúlò fọ́bi mọ́? Kò wúlò fúlù pàápàá kò wúlò fara ẹ̀. Tí ẹ bá ń ṣe báyìí ṣẹ́nu yín fẹ́ di láyà ó fẹ́ di dókítà pẹ̀lú kótẹ́ mú kiri. Honorable Senator ẹ̀yin ò gbèrò rẹ ni ẹ̀yin òbí pàápàá dìde pẹ̀lú àdúrà. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run ń tó délé ayé ìkọlọ́ba alẹ́bí èṣù kúrò. Ìgbéga Ọ̀ṣun là ń wá ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́. Ìmọ̀ràn yìí wá láti ilé-iṣẹ́ ìròyìn àti ìlanilọ́yẹ̀ aráàlú nípínlẹ̀ Ọ̀ṣun. Àràbà ni bàbá ẹni abálábà ni bàbá. OSBC Television Channel 32 UHF Star Times 113 àti Free TV 502 pẹ̀lú èèkàn ayélujára osbcng.org ti gbé àwọ̀ tuntun wọ̀. Ẹ máa pàdé wa ní gbogbo ìgbà fún àkànṣe eré oníṣe. Ọ̀rọ̀ lọ bọ́rọ̀ lọ tí ọmọ pàṣẹ ọkùnrin ara lẹ̀ pàṣẹ eégún tó máa ń wájà ẹ̀. Ìròyìn eré ìdárayá. Ọ̀rọ̀ sùnùkùn tí gba ojú sùnùkùn. Nígbà tí Olódùmarè rán gbogbo àwọn irúnmọlẹ̀ wá sílé ayé wọ́n kàn ń sùn wọ́n ń jí ni sẹ́yìn ẹ̀ka tó mọ oko tí ọjọ́ jẹ́. àwọn wo ni ẹ pè ní irúnmọlẹ̀ tó wà sáyé àwọn ní Òòṣàlá Ọbàtálá Ọ̀rúnmìlà Ṣàngó gbogbo àwọn àkọlé báwọn. Orin ìgbàlódé àti ti ọjọ́ ọ̀hún. Ìwọ lọ̀gá èmi lọ̀gá èmi lọ̀gá ìwọ ọ̀gá. Ètò tó ṣe àgbéyẹ̀wò ìdílé tó dára. Nítorí pé mo mọ nǹkan tí mò ń wá nínú ọkàn ara mi so mo ti pinnu mo ní máa fẹ́ ọmọ yìí. Ǹjẹ́ tí ẹ rí wọn gan-an lákòókò náà pé ẹ tí máa fẹ́ tí ó jáde orí mi lélẹ̀. Ọ̀rọ̀ ìṣèlú àti ìgbìyànjú ìjọba. àti tó wọ́n ló ti ń tẹ̀síwájú. ó ti ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ni so bí wọ́n ti ń pè yìí ká máa dúpẹ́ lọ́wọ́ ìjọba ni àti pé káwa kan ká yẹra kó bẹ́ẹ̀ kájọ ní díẹ̀ náà àwọn èèyàn tí ò tí ì ní. OSBC Television ilé àwíyé òkè baálẹ̀ Òṣogbo òkè téńté la wà ẹ máa wò wá láwò gbádùn. kó lè dáa kó lè dáa kó lè dáa àgbélédé ọmọdé ẹ̀yà wá ṣeré agbádùndé ọmọdé àgbààgbà ẹ̀yà wá jadùn àgbétòdé gbogbo ènìyàn ẹ̀yà wá fetígbéyàwó ọ̀rọ̀ ṣebí igbá tó tó gba ló ń ṣe báàlì àgbọn mi kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń ṣe báàlì odò bẹ́ẹ̀ ni ètò tó tètò ní jẹ́ ọba ètò bàbá ń sọ̀rọ̀ nípa ètò lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀kan gbòógì ni ètò kó lè dájẹ́ eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ ìsinmi ní déédéé aago 7:00 sí 9:00 òwúrọ̀ ẹ kúkú mọ̀ pé àfin ò ní wọjà kí gbòójú ọmọ mọ̀ ètò kó lè dá lètò tó ń taná wo ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa bí ọ̀rọ̀ òṣèlú ètò ẹ̀kọ́ ọ̀rọ̀ ìlera ètò ìrìnnà àti ìgbòkègbodò ọkọ̀ eré ìdárayá ètò ìṣúná àtàwọn míì béèyàn bá wá fẹ́ ṣòwò kó jèrè àfi kéèyàn fọn rere ara rẹ̀ lórí ètò tó lu jáyé lu jókòó láti gbé ọjà lọ́tà àwa ń pe ẹ̀yin oníléeṣẹ́ ńláńlá ẹ̀yin olókòwò kéékèèké ẹ̀yin kásán ìròyìn ọjọ́ kan rí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè ti ṣetán láti pe ìpàdé pàjáwìrì ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà nítorí ìgbésẹ̀ ìjọba àpapọ̀ tó san ìdajì owó oṣù fún àwọn olùkọ́ fásitì náà fóṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí bó ṣe jẹ́ kó sí ọjọ́ kan pàtó tí ìpàdé náà yóò wáyé ààrẹ gbọ́ pé ìgbésẹ̀ àti pé ìpàdé náà kò ṣẹ̀yìn báwọn olùkọ́ ọ̀hún ṣe rí owó ìdajì oṣù láṣùwọ̀n owó oṣù wọn
nígbà tó máwọn oníròyìn sọ̀rọ̀ làbújá alága ẹgbẹ́ asuu ọ̀jọ̀gbọ́n emmanuel oṣòdẹ̀kẹ́ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pẹ̀lú àlàyé pé ìjọba kò ṣàlàyé lórí ohun tó ṣokùnfà ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bó ṣe sọ wọ́n ní ó dàbí ẹni pé mínísítà fúnra àwọn òṣìṣẹ́ dókítà chris ngige òun ló fi lẹ́tà kan ṣọwọ́ sọ́fíìsì olùṣirò owó àgbà àtọ́fíìsì tó ń rí sí àkọsílẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ láti gbé ìgbésẹ̀ náà pẹ̀lú gbèdéke àkókò tí àwọn olùkọ́ fásitì fagilé ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé ilé-iṣẹ́ tó wà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ti wá ní owó ọmọ kankan nípa ìgbésẹ̀ ìdajì owó oṣù tí wọ́n san fún àwọn olùkọ́ fásitì. ìgbìmọ̀ tó ń gbẹ̀sùn ìdìbò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ ọ̀ṣun ti tẹ́wọ́ gba àwọn àkọsílẹ̀ ẹ̀rí ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọ̀dọ̀ olùpẹ̀jọ́ kìíní gómìnà adégbóyèga oyètọ́lá àti olùpẹ̀jọ́ kejì tí ṣe ẹgbẹ́ òṣèlú all progressives congress níbi tó ní ṣe pẹ̀lú ẹ̀rọ tó ń sọ ojúlówó káàdì àwọn olùdìbò àkọsílẹ̀ kẹta tí olùpẹ̀jọ́ gbé kalẹ̀ ló ní ṣe pẹ̀lú àkọọ́lẹ̀ ìwé tó ní ṣe ìwé èsì ìbò tó wáyé ní ìjọba ìbílẹ̀ ọlọ́rundá òbòkun àti ìlà adéyẹmí àbọ̀dẹ̀rìn lẹ́kùnrẹ́rẹ́ ròyìn àbọ̀ ìròyìn ń rè láti ẹnu mojíbọ́lá káyọ̀dé òkè. ìgbìmọ̀ tó ń gbẹ́sùn ìdìbò gómìnà ìpínlẹ̀ ọ̀ṣun tún rí àwọn ẹ̀rí míì gbà èyí tó ń ṣàfihàn pé èrú wáyé lásìkò ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí ọjọ́ 16 oṣù keje ọdún yìí bákan náà nìgbìmọ̀ ọ̀hún lábẹ́ ìdarí onídàájọ́ tẹ̀sí kúmẹ̀ tẹ́wọ́ gba àwọn ẹ̀rí kan nípa sẹ́nẹ̀tọ̀ adémọlá adélékè bíi ìwé ẹ̀rí dípúlọ́mà láti penn foster high school ìwé ẹ̀rí nípa ìmọ̀ ìjìnlẹ̀ àkọ́kọ́ láti atlanta metropolitan state college àkọsílẹ̀ kan tó jẹ́rìí pé lóòótọ́ ló lọ sí ẹ̀dẹ̀ muslim high school àti ìwé ẹ̀rí láti ọ̀dọ̀ àjọ àgùnbánirọ̀ tó ṣàfihàn pé kò sí rúùlù tó fi mọ́ àwọn àkọsílẹ̀ míì lára àwọn ẹ̀rí máa jẹ́ mi sọ tó tún tẹ ìgbìmọ̀ náà lọ́wọ́ ni form ecata láti ìjọba ìbílẹ̀ ọlọ́rundá òbòkun àti ìlà form ec8b tó jẹ́ ìwé àkọsílẹ̀ èsì ìdìbò láwọn wọ́ọ̀dù àti form ec8c tó jẹ́ ìwé àkọsílẹ̀ èsì ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ 10 tó lùpẹ̀jọ́ fẹ̀sùn kàn pé èrú ìbò ti wáyé tó fi mọ́ form ec8d tó jẹ́ ìwé àkọsílẹ̀ àpapọ̀ èsì ìdìbò àti form ec8 tí àjọ elétò ìdìbò fi kéde èsì ìdìbò ọ̀hún gómìnà adégbèga oyètọ́lá àtẹ̀gbẹ́ òṣèlú apc ni wọ́n pẹjọ́ tako èsì ìdìbò tájọ inec fi kéde sẹ́nẹ́tọ̀ adémọlá adélékè bí ẹni tó jáwé olúborí ọ̀hún olùpẹ̀jọ́ kínní àti ìkejì ní èrú wáyé láwọn ìjọba ìbílẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ lásìkò ìdìbò náà bákan náà ni wọ́n pẹjọ́ tako àwọn àmúyẹ tó mú kí sẹ́nẹ́tọ̀ adémọlá adélékè kópa gẹ́gẹ́ bí olùdíje fún ìdìbò náà níbi ìjókòó ìgbìmọ̀ ọ̀hún ni agbẹjọ́rò fún olùpẹ̀jọ́ kínní gómìnà adégbèga oyètọ́lá àti olùpẹ̀jọ́ kejì ẹgbẹ́ òṣèlú apc ọ̀mọ̀wé sàkà láyọ̀ ọ̀nù ti ṣàgbékalẹ̀ àwọn ẹ̀rí míì nígbà tó ń ṣàgbékalẹ̀ àwọn ẹ̀rí ọ̀hún ọ̀mọ̀wé láyọ̀ ọ̀nù ni tapá tún tapá sì tọ́rọ̀ kàn tó fi máa kọ̀wé ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ ọ̀hún ti ṣàyẹ̀wò àwọn ẹ̀rí náà dáadáa àwọn agbẹjọ́rò fún olùjẹ́jọ́ kínní ìkejì àti ìkẹta jamiu ọlábọ̀dé níyì owóládé àti nathaniel ọ̀kẹ́ tako àgbékalẹ̀ àwọn ẹ̀rí ọ̀hún tí wọ́n sì láwọn yóò máa sọ ìdí táwọn fi takò ó bí ìgbẹ́jọ́ bá ṣe ń lọ ìgbìmọ̀ náà tẹ́wọ́ gba àwọn ẹ̀rí máa jẹ́mi ìsú ọ̀hún tó sì sún ìjókòó síwájú di ọjọ́ 16 oṣù yìí ṣáájú làgbẹjọ́rò fẹ́gbẹ́ òṣèlú pdp nathaniel ọ̀kẹ́ ti fẹ̀sùn kàn pé ìròyìn tó gborí ìtàkùn ayélujára nípa ìgbẹ́jọ́ náà yàtọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀ níbi ìjókòó ìgbìmọ̀ ọ̀hún ṣùgbọ́n tálága ìgbìmọ̀ náà onídàájọ́ tẹ̀sí kúmẹ̀ béèrè fún ẹ̀rí nípa èyí ìgbìmọ̀ náà ní òun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìròyìn tó ń gborí ìtàkùn ayélujára mojíbọ́lá káyọ̀dé ọ̀kẹ́ fún iléeṣẹ́ OSBC. àjọ tó ń mójútó ìwọléwọ̀de àwọn èèyàn lórílẹ̀‐èdè NIS ti fẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí báwọn ọmọ orílẹ̀‐èdè nàìjíríà ṣe ń sá lọ sílẹ̀ òkèèrè tó ṣàpèjúwe ìgbésẹ̀ ọ̀hún bíi tí ó kọni lóminú ọ̀gá àgbà àjọ náà ní ìpínlẹ̀ enugu ọ̀gbẹ́ni joaquim olumba ló ṣàlàyé ọ̀rọ̀ yìí níbi ìlanilọ́yẹ̀ kan tó wáyé nípínlẹ̀ náà àjọ náà ṣètò ìlanilọ́yẹ̀ ọ̀hún pẹ̀lú ẹ̀ka tó wà fọ́rọ̀ àwọn ààrẹ gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni olumba ṣe sọ báwọn orílẹ̀-èdè yìí ṣe ń fẹsẹ̀ fẹ́ lọ sílẹ̀ òkè láti lọ wá iṣẹ́ ajé jẹ́ eléyìí
tó ń pagidínà ìlọsíwájú orílẹ̀-èdè nàìjíríà. Ilé-iṣẹ́ tó wà fọ́rọ̀ ìpèsè epo rọ̀bì ti sọ pé òun ti ṣàgbékalẹ̀ ìlànà tí ó péye tí yóò fi wá àwọn ọ̀pá epo pẹtiró àti afẹ́fẹ́ gáàsì kan. Èyí jẹ́ nínú àtẹ̀jáde tí akọ̀wé àgbà ilé-iṣẹ́ tó mójútó ìpèsè epo pẹtiró ambassador Gabriel Aduda fi síta níbi ìdánilẹ́kọ̀ọ́ tó ń ṣe l'Àbújá gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí láti ọwọ́ olùdarí tó wà fétò ìròyìn ilé-iṣẹ́ náà arábìnrin Enifa Bob Manuel. Akọ̀wé àgbà ilé-iṣẹ́ náà ní olùdarí tó wà fọ́rọ̀ agbègbè tí wọ́n ti ń wa epo rọ̀bì ọ̀gbẹ́ni Felix Okeke tó ṣojú fún níbi ètò tá à ń sọ yìí. Ó ṣàlàyé pé ipa tí ọ̀pá epo rọ̀bì ń kó nínú ìpèsè epo rọ̀bì kò kéré rárá. Ó tẹnu mọ́ pé àfojúsùn ilé-iṣẹ́ tó ń darí lórí ètò ọ̀hún ni láti jẹ́ kí ìpèsè epo rọ̀bì ó máa pọ̀ lọ́pọ̀ yanturu ó sì tún wà lárọ̀ọ́wọ́tó àwọn ọmọ orílẹ̀-èdè nígbà tí wọ́n bá sọ di epo pẹtiró. Mínísítà fọ́rọ̀ ìdẹ̀rùn ọmọnìyàn, àmójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti ètò sọ̀pàdé Hajiya Sadiya Umar Farouk ti sọ pé ìjọba àpapọ̀ yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú báńkì àgbáyé láti fi ṣàgbéyẹ̀wò ọṣẹ́ tí ìṣẹ̀lẹ̀ omíyalé ti ṣe àti ìgbésẹ̀ tí yóò tọ̀nà fáwọn tó fara káásá làlórí náà kí ó mọ̀ bá nípa lórí wọn. Arábìnrin Farouk, ẹni tí ó sọ̀rọ̀ ìdí wíwọ̀n níbi ìpàdé oníròyìn ilé-iṣẹ́ náà pẹ̀lú àṣàlàyé pé àgbéyẹ̀wò ọ̀hún yóò ran ìjọba àpapọ̀ àti báńkì àgbáyé lọ́wọ́ láti ṣe ìrànlọ́wọ́ tó yẹ. Èyí jẹ́ nínú àtẹ̀jáde tí olùrànwọ́ pàtàkì fi tí ìròyìn fún Hajiya Farouk arábìnrin Nneka Anibeze tó fi síta nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ṣe wí, ìgbésẹ̀ náà ló wà láti jẹ́ kí ìjọba àpapọ̀ mọ dédé àwọn nǹkan tó bàjẹ́ lásìkò ìṣẹ̀lẹ̀ omíyalé ọ̀hún. Ó fi kún pé ìgbésẹ̀ yìí ó ṣe pàtàkì fàtúntò tó kíríkì. Bákan náà ni mínísítà tún ké sí àwọn lájọlájọ àtàwọn alájọṣiṣẹ́pọ̀ ìjọba pé kí wọ́n kún ìjọba àpapọ̀ lọ́wọ́ lọ́nà àti jẹ́ kí àfojúsùn ọ̀hún jọ pàtàkì jùlọ láti mọ lẹ́kùnrẹ́rẹ́ àwọn agbègbè tí ìṣẹ̀lẹ̀ omíyalé ti bà nǹkan jẹ́ púpọ̀. Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó tura àwọn agbófinró kí wọ́n dẹ́kun gbígba owó tàbí tàbùkù àwọn aráàlú lásìkò tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́. Gómìnà ẹni tí igbákejì rẹ̀ ọ̀mọ̀wé Ọbáfẹ́mi Hamzat ṣojú fún sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde tí wọ́n ṣe fáwọn ikọ̀ aláàbò kan nípìnlẹ̀ náà fún tọdún 2022 èyí tó wáyé ní Star Development Center Magodo nílùú Èkó. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìjọba tí gómìnà Sanwó-Olú ń darí kò ní fààyè gba kẹ́nikẹ́ni tẹ òfin lójú gbowó tàbí tàbùkù ẹni. Ó ṣèlérí láti túbọ̀ máa pèsè ohun èlò irinṣẹ́ fáwọn ikọ̀ aláàbò náà kí iṣẹ́ wọn kó lè jáfáfá sí kí àkóyawọ́ kó sì wà. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ Super Eagles orílẹ̀-èdè ti wà lára ẹgbẹ́ agbábọ́ọ̀lù 10 tí wọ́n gbé pẹ́ẹ́lí dáadáa jùlọ lágbàáyé ṣùgbọ́n tí wọn ò láǹfààní láti kó gbòjá fún ti ìdíje ife ẹ̀yẹ Qatar 2022. Gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi yé ni, Real Azzurri ti Italy tó jẹ́ agbábọ́ọ̀lù kẹfà tí àjọ FIFA sọ pé dáńtọ́ jùlọ lágbàáyé náà kò ní ikọ̀ rẹ̀ kò láǹfààní láti pegedé fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí orílẹ̀-èdè Qatar yóò gbàlejò rẹ̀. Ikọ̀ Super Eagles wọ́n wà ní ipò 22 lágbàáyé ni wọn kò ní láǹfààní láti kópa nínú ìdíje ife ẹ̀yẹ tọdún yìí. Orílẹ̀-èdè Ghana ló yọwọ́ ìgbìyànjú orílẹ̀-èdè yìí láwọn tí kì bá jẹ́ ìgbà kẹrin tí wọn yóò yọ sí bọ̀m̀bọ̀m nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Ivory Coast ni wọ́n wà ní ipò 52 táwọn náà sì láǹfààní láti kópa pẹ̀lú bí wọ́n ṣe bọ́rẹ́lẹ̀ nínú ìdíje ọ̀hún. Nílẹ̀ òkèèrè, ìjọba ológun orílẹ̀-èdè Guinea ti pàṣẹ pé kí wọ́n pẹjọ́ tako lórí ilẹ̀ náà tẹ́lẹ̀ rí ẹni tí wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ rẹ̀ lọ́dún 2021 Alpha Condé pẹ̀lú àwọn èèyàn ọgọ́sàn míì àti àwọn mínísítà tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè náà fẹ̀sùn pé wọ́n lẹ́bọ lẹ́rù. Lóṣù kẹsàn-án ọdún tó kọjá làwọn ológun yẹ̀gá mọ́ Condé nídìí tó ti mú kí ìwà ìjẹbánu kó wọ ilẹ̀ ọ̀hún lẹ́wò. Nínú lẹ́tà kan tí mínísítà fẹ́tò ìdájọ́ ilẹ̀ náà fi síta ló ti ní ìbẹ̀rẹ̀ ọ̀tun nínú ìtàn orílẹ̀-èdè náà láti lè wá gbé dẹ́kun fún ìwà àjẹbánu tó sì ṣàlàkalẹ̀ àwọn orúkọ tí ọ̀bẹ bà nídìí ọ̀hún. Lára wọn ni olóòtú ìjọba ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí Ibrahima Kasore Fofana, mínísítà tẹ́lẹ̀ rí fẹ́tò ààbò, ìṣúná àtòkòwò pẹ̀lú àwọn tí wọ́n fìgbà kan rí jọ dámọ̀ràn pàtàkì lásìkò tí Alpha Condé wà lórí.